Oríṣiríṣi ọ̀rọ̀ burúkú ni àwọn kan máa ń sọ sí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ìyún ọ̀gbẹ́ni Peter Gregory Obi lórí bí wọ́n ṣe lọ́kùnrin náà dàgúnlá sí ayẹyẹ ọjọ́ bíi 90 ọdún 90 years of age ti gbajúgbajà òǹkọ̀wé àti òǹkọ̀tàn pẹ̀lú tó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá àti Nàìjíríà ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tí wọ́n sì ń sọ̀rọ̀ sí Peter Obi pé kò lẹ́mìí ìdáríjì àti pé bí irú ẹ̀ bá di ààrẹ Nàìjíríà yóò fẹ́ máa gbẹ̀san lára àwọn tó bá rí bí ọ̀tá. Ẹ rántí pé lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká wà lára àwọn tó ń ṣàtìlẹ́yìn fún Peter Obi tẹ́lẹ̀ kó tó di pé bàbá náà padà lẹ́yìn ẹ̀ lójijì tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa Peter Obi lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn ọ̀rọ̀ burúkú tí ó lè kóbá nídìí òṣèlú ni. Ṣá ò lásìkò tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó ń ṣayẹyẹ ọjọ́ bíi 90 ọdún 90 years ẹ̀ lọ́jọ́ àbámẹ́ta tí í ṣe sátidé ọ̀sẹ̀ tó kọjá èyí tí gbogbo ayé tó ti ń kan sára sí i tí wọ́n ń fi àtẹ̀jáde síta láti mọ rírì tó ti ṣe fún Nàìjíríà ilẹ̀ Yorùbá àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀ níṣẹ́ ni Peter Obi kó má kọ̀ láti kí Wọlé Ṣóyínká kí ọjọ́ ìbí tàbí láti kọ ọ̀rọ̀ wúrí tó sì jẹ́ pé ó dàgùlá sí ayẹyẹ ọjọ́ ìbí bàbá náà ní pátápátá. Ọ̀rọ̀ yìí ni ló máa rú àwọn kan lójú tó fi ń sọ pé ṣé nítorí pé Wọlé Ṣóyínká ń kọlu Peter Obi lẹ́nu ọjọ́ mẹ́ta ni ló fi wá dàgúnlá wọn ní gẹ́gẹ́ bí aṣíwájú rẹ̀ ó yẹ kó lẹ́mìí ìdáríjì ẹni tó bá ṣẹ̀ bẹ́ẹ̀ ó tiẹ̀ yẹ kí ó kí bàbá náà nígbà tó jẹ́ pé kò ní ṣerú ọdún bẹ́ẹ̀ mọ́ láyé ìyẹn pé 90 years kò ní ṣe lẹ́ẹ̀mejì mọ́ ó tún di àwọn ọdún míì àti pé ọdún tó lápẹ̀rẹ̀ bíi 90 kò lè rí irú ẹ̀ mọ́ nítorí pé ẹ̀ẹ̀kan lèèyàn máa ń ṣe ọdún kan nínú ìgbésí ayé èèyàn. Lára àwọn tó sọ̀kò ọ̀rọ̀ ló Peter Obi ní olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè ọ̀mọ̀wé Goodluck Jonathan pásítọ̀ Reno Omokri bẹ́ẹ̀ ni ẹni tó tún jẹ́ ọ̀kan lára àwọn agbẹnusọ fún Jonathan gbàjọba ọ̀gbẹ́ni Doyin Okupe tó ti fìgbà kan jẹ́ olùdarí ìpolongo Peter Obi náà òun náà ju bọ́ǹbù ọ̀rọ̀ ó sọ̀kò ọ̀rọ̀ lu Peter Obi ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí Peter Obi kò fún ẹnikẹ́ni lésì bẹ́ẹ̀ ni kò sọ ìdí tí kò fi kí Wọlé Ṣóyínká rárá àti rárá.